Àṣẹ́gun Fúlàní ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ìlú Ìkẹ̀kẹ̀ pátápátá. Ó ní kó má ṣe tán, ẹ má ṣe jẹ́ kó dẹ̀ tán. Ó ní kó gbọ́dọ̀ tán, kò yẹ kó mi tán lẹ́yìn ẹja òwò. Kógun má jalù lọ́mọdé yẹ mọ́ wí. Kálàáfíà òjọba ni má jà sọ láńké tán. Olómi ò gbọ́dọ̀ tán lẹ́yìn ẹja wa. Ká má finá sórí òrùlé sùn o. Ọmọ Yorùbá alọ́pọ̀ à ń jọ wọ́n. Àníyàn à ń jà tẹ́. Alẹ́pọ̀lẹ́ àtúnjẹ là ń funfun. Èmi jù ọ́ ìwọ ojú mi láfi dédé adé. Inú níbí ni àti lára ọ̀dàlẹ̀ pọ̀ nínú wa. Ọmọ Yorùbá fọmọ Yorùbá kalẹ̀ nítorí owó. Ọba yìí lágbà balẹ̀ ilẹ̀ gbọ́n ṣòun ní àfòpin síná tó ń bẹ lórí òrùlé wa o. Oyè ọba jíjẹ ò sí bí ìtàtijọ́ mọ́ o. Ọba aládé ò lágbára lórí kánsílọ̀ ó má ṣe o. Ẹni tó bá yẹ ládé ni ká gbádé fún. Èèyàn tó yẹ nípò ni ká fipò náà lọ. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ wa, àwọn àgbẹ̀ ti kúrò lóko tán. Ogun ajínigbé ajínipa, insecurities lọ́tún lósì o. Sunday Igboho ní ká láwọn kọ lọ́rọ̀ sí ẹ̀ dásìgbò. Ẹni ó mórí wá kó fọrùn sílẹ̀ kí lọ́mọ Adéyẹmọ ṣe. Àyè tó tó mo ṣe bá a ṣòun tọ́mọ Adéyẹmọ sọ padà ṣẹ́. Ọmọ Yorùbá káyé tara wa lọ́pọ̀ o. Gbogbo àwọn ajínigbé ajínipa náà bẹ̀rù ọmọ Adéyẹmọ o. Mbọ́kọ̀ Fúlàní ni ẹjẹ́ àfihàn ṣọ̀kan Sunday Igboho ké tọ̀tàn o. Igboho ṣá ọmọ Igboho mọ̀ rẹ̀ nílùú Alágbàdo Òde. Ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà. Ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí. Omi kò sí náà kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta ọ̀nà Igboho. Ìkà ń ṣe mi ní dábọ̀dàbọ̀, ìkà ní máa rọra. Ìkan tó kù ní nígbà tí mo Igboho mọ̀ rẹ́. Kí ni mo dé Igboho mọ̀ rẹ́ sí? Ìgbàgede Igboho sùn wọn láláìsí bẹ̀rẹ̀. Wọ́n ní kó ní bẹ̀rẹ̀ wọn máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹṣin ò ní bímọ méjì ní Igboho mọ̀ rẹ́. Bó bá bí méjì, àfi kan pọ̀pọ̀ sí. Àmú kejì bọ̀ sọ̀yà. Àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ o. Àfiṣẹ́rù wálé wàràmùjẹ́ ọmọ onílé ọ̀la. Àwọn àgbà tó ń ṣe ségesège tọ́lá wọn ò ní bomi kó símú. Bálá wọn ò ní bomi san ìyàwó ẹsẹ̀. Ìgbà tójú kò firi ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó símú. Wọ́n sì bomi san ìyàwó ẹsẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé. Ìkà ṣẹ́, ìkà tẹ̀, ìkọ́ tó kùn láyé fi ránṣọ kiri. Aládìkún ọmọ ládé. Wọn láláàfin ò ládé. Adé àdìkún la padà gbàfà láàfin tó fi ń ṣe bí ọba. Orí adé ọmọ ládé òdì. Ọmọ Yorùbá ẹ máa sún o. Ẹ jẹ́ kálàáfíà ó jọba o. Igboho ṣàtàn bá tiẹ̀ ń bínú. Dákun máa wòye wọn. Ó ti dára èlé bọ̀jẹ́ fọwọ́ àdúrà bọ́jú o. Ẹni tọ́lọ́run bá ń fẹ́ Ọlọ́run á sì gbéga. Bọ́tà gbógun wá tó tẹ́ ṣá máa wò wọ́n o.